Hallelujah. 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 Yes. Hallelujah. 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 Let's pray. Internal Rock of Ages, we thank you. We thank you for what you are doing. And your phone too, we thank you for your grace. We thank you for your love. And my Israeli, we thank you, Lord God of heaven. We thank you, Lord, for your love for us. We thank you, Lord, for everything concerning our life. Daddy, we lift our voice in praise to you. We thank you, Lord, for this blessed month. The month of glory, the month of fulfillment. Daddy, we lift our voice in praise to you. Daddy, we lift our voice in praise to you. Agboga and my Israeli, Oyagbope, Uluagbahi, and my Israeli Gokpe, Iwotu Po, Nipa Dagbara Anyo, Wotu Nibugagba Lo Agboga Lo Bayi. Oh, thank you, Holy Spirit. Oshe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Oh, bá dúpẹ́. Mérìírí o. Ìwọ Ọlọ́run yìí o. Mérìírí o. Olóore àgbàyanu. I've never seen God like Him. Olóore àgbàyanu. Tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè kábíyèsí mi.
olóore àgbàyanu. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lérí rí o. Irú Ọlọ́run yìí rí o. Lérí rí o. Olóore àgbàyanu. Lérí rí o. Irú Ọlọ́run yìí o. Lérí rí o. Kábíyèsí olóore àgbàyanu. Ó ṣe ṣẹ́ṣun tí mo fẹ́ nígbà tí mo béèrè alágbára ò lérí rí o. Olóore àgbàyanu. Lift up all. Lérí rí o. Give him praise. Irú Ọlọ́run yìí o. Lift your voice and worship him. Lérí rí o. I've never seen God like this. Olóore àgbàyanu. Ó ṣe ṣẹ́ o, ó ṣeun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Lérí rí o. Lift your voice. Olóore àgbàyanu. Lérí rí o. Irú Ọlọ́run yìí o. Bàbá mi ṣẹ́ lérí rí o. Kábíyèsí ńlá olóore àgbàyanu. Ó ṣeun tí mo fẹ́ nígbà tí mo béèrè alágbára gíga lérí rí o. I've never seen olóore àgbàyanu. I want you to lift your voice and thank him. Mo fẹ́ kó yìn. I want you to look at the journey. From this beginning of this year. Know that he that watch over you. Ọba tó ṣọ́ ọdún oṣù yìí. Kò lè jù ọ́ lẹ̀. Ó dán kó parí ọdún yìí níṣẹ́. Lérí rí o. Olóore àgbàyanu. Sọ bẹ́ẹ̀ fún sẹ́. Lérí rí o. Olóore àgbàyanu. Óyá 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 lérí rí o. Kábíyèsí sá ní àgbàyanu. Óyá bàbá mi máa lérí rí o. I've never seen God like him. Olóore àgbàyanu. Sọ bẹ́ẹ̀ lérí rí o. Aláàánú mi olóore àgbàyanu. Oní ìfẹ́ mi sá lérí rí o. My Lord olóore ọba tó fẹ́ mi. Óyá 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 lóore àgbà. Ó fẹ́ mi ní ọkàn lérí rí o. He loved me. Olóore àgbà. Óyá óyá mo dúpẹ́ sá lérí rí o. Olóore óyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sá. Olóore àgbàyanu. Ó ṣé bàbá lérí rí o. Kábíyèsí mi olóore àgbàyanu. Ó ṣé lọ lérí rí o. Olóore àgbàyanu. Lift your voice and just begin to thank him. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ọpẹ́ ló lè fún. Kò sí ohun gbogbo tó kúkú ní lónìí. Òun ló fún ọ. Ìjẹ́ ohun kankan tó o ní. Tí o ṣe pé a fi fún ọ. There's nothing that you have today. There's nothing that you in your possession today has been given to you. There's nothing you achieve today. It's by strength, not by your own power. He said with strength that no one can prevail. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ ẹ̀ mà dájú fún ọ. Ó dájú lórí ọmọ sẹ́. Kí ni fi ń yọ̀ ọ́? Kí ni mi fi ń yọ̀ ọ́? Oh, when I look around me, I see the Lord Jesus. For his grace and mercy, I see the Lord Jesus.
I look around me, I see the Lord Jesus. Oh, I see the Lord Jesus. When I look around me, I see the Lord Jesus. Oh, I see the Lord Jesus. When I look around me, I see the Lord Jesus. Oh yes, I see the Lord Jesus. Oh yes, I see the Lord Jesus. Yeah. Oh, I see the Lord Jesus. When I look around me, Mori Jesu Olúwa. Oh, Baba mi ma Mori Jesu Olúwa. Oh ya, Mori Jesu Olúwa. Ọlọ́run ni mo rí, Mori Jesu Olúwa. When I look around me, I see the Lord Jesus. In provision, I see the Lord. In faithfulness, nínú orí ọ̀fẹ́ sẹ́, orí Jésù Olúwa. Bàbá mímọ́, ó mórí Jésù Olúwa. Bàbá mi sẹ́ o, mórí Jésù Olúwa. Óyá, mórí Jésù Olúwa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him for everything. I want you to thank him, and please, if you don't have oil, I said earlier in the morning that you have oil. I have it strong in my spirit that the Lord God of heaven want to destroy the plans of enemy in the life of someone today. Whatever the enemy have for you in this very month of November, I strongly, even as I was singing, that's so strong in my spirit. Somebody, they have been telling you about death. And the assignment of the devil is to carry it out in this very one. There's not about, I'm scaring anyone now. Oh, it's a fear. No, it's not like that. But I'm just telling you to pray very well. Even though you yourself have been told. You have seen it. But the enemy have in this month of November, every assignment that devil want to carry out, gbogbo èròǹgbà ikú lórí ayé rẹ kó bàjẹ́, ìran bí yẹn ò ní ṣẹ. Sátánì tó pé òun fẹ́ mú ìran yẹn ṣẹ ní oṣù yìí, Ọlọ́run yóò bàjẹ́. So please get oil. You anoint yourself. There's nothing that God cannot change. If God reversed the death over Hezekiah, Hezekiah lifted up his voice to God and said, God, is it me? And God said, go and tell him that he will not die. I've added years to his year. Ẹ lọ sọ fún pé kò ní kú, pé òun ti fi ọjọ́ kún ọjọ́ rẹ̀. Ó dá kí Ọlọ́run kó fi ẹ̀mí gígùn kún tiẹ̀ lónìí. So just open your heart and pray. And I know the Lord God of heaven will do it. Why do you need to pray? Why you need to live? You need to live so you can able to fulfill your dreams. It's only the living one. It's only the living one say they are looking for job. Ẹni tó wà láàyè ní wáṣẹ́ o. Ẹni tó ti kú ò lè wáṣẹ́ níbo ló ti fẹ́ rí. Ẹni tó ti kú ò lè bímọ o. Kò lè rọ́kọ o. So you hold on to your life, so your life is so you will live. And the Bible told me, I will live, I shall not die, to declare the glory of God. Every plans of the devil, gbogbo èròǹgbà òkùnkùn, every plans of the enemy, gbogbo agbára ọ̀tá nínú oṣù yìí láti mú nǹkan burúkú ṣẹ́nu ayé rẹ kó bàjẹ́. The Lord will destroy it. Ó dẹ̀ kọ́lọ́run kó bàjẹ́. Kọ́lọ́run kó bàjẹ́. The Lord will destroy it. You will live. Ó dẹ̀ mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Lift your voice. Mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá yí mo yìn ọ́ lógo, Ọlọ́run ìjọ. Mo wá yí mo yìn ọ́ lógo, Ọlọ́run. Óyá, mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Mo jókòó, mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Èmi jókòó, mo wá yí mo yìn ọ́ lógo, Ọlọ́run ìjọ. Mo wá yí mo yìn ọ́ lógo, Ọlọ́run. He deserves all your worship. He deserves all your praise.
Somebody give it to him. He deserves it all. Kábíyèsí, alágbára, lift your voice and praise him. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí sá, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá ìbò ìyàn lógo, Ọlọ́run títọ́. Ó wá ìbò ìyàn lógo, Ọlọ́run óyá óyá, mo dúró yìí. Lift your voice, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí, òjò kù sẹ́, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá ìbò ìyàn lógo, Ọlọ́run títọ́. Ó wá ìbò ìyàn lógo, Ọlọ́run yìí. Lift your voice and praise him. Lift your voice and worship him. Let your heart praise Jehovah. Let your mind, let your thought, let everything you give praise to him. God is good. He has done for me. He has done for me. He has done for me. Favor. He has done for me. Oturere Adanu. He has done for me. Ìwòsàn ní gbogbo wa. He has done for me. Lift up all. He has done for me. Oh, he has done for me. Oh, he has done for me. Lift up all. He has done for me. Ó ti ṣe fún mi ṣá. Ó ti ṣe fún mi. Ó ti ṣe fún mi. Olùpèsè fún mi ní gbogbo ọ̀nà. Ó ti ṣe fún mi. My provider. Ó ti ṣe fún mi. Lift up all. Ó ti ṣe fún mi. He has done it for me. Ó ti ṣe fún mi. Ó ti bàbá kò lè ṣe. Ó ti ṣe fún mi. Ó ti ìyá kò lè ṣe. Ó ti ṣe fún mi. I want you to thank him, just thank him. I want to worship him with all your heart. Ǹjẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí? Ohunkóhun tó dà lónìí olómú ọ̀dà. All what you have today is given by to you by Lord Jesus. Kò sóhun tó ní lónìí tí ó yẹ pé a fi fún ọ. There's nothing that you achieve today that has not been given to you by him. So lift your voice and just thank him. Can we give all praise to him? Can we give all the honor and all adoration to his name? Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Lift your voice and thank him. Thank him. In Jesus' name we pray. I want to go before God. The Lord should forgive every sin. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Lord, forgive all my sin. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Every sin that's in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi. All sin that is in my life. Ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi. Olúwa dáríjì mí sẹ́. Ask the Lord to forgive every iniquity. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí o. Ask the Lord to forgive all trespasses. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ask the Lord to forgive all your sin. Olúwa dáríjì mí sẹ́. Ask the Lord to come into your heart. Olúwa máa bọ̀ nú ayé mi. Ẹ̀mọ́ máa bọ̀ nú ayé mi. Ask the Lord to come into your heart. Oh, ask the Lord to come into your heart. In Jesus' name, we pray. Say, Lord, I'm here. Olúwa mo wà ní mo wá síwájú rẹ lónìí o. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Father, visit my life in your mercy. The Lord God of heaven to visit your life. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. The Lord God of heaven to visit your life in his infinite mercy. Nínú àánú rẹ̀ ni kó wo ayé mi lónìí. The Lord should visit your life in his infinite mercy. Nínú àánú rẹ̀ ni kó wo ayé mi lónìí. Ask the Lord to visit you. Ask the Lord to visit your life. Ask the Lord to visit your home. Olúwa bẹ̀ ayé mi wò, bẹ̀ ilé mi wò lónìí. Nínú àánú rẹ̀ ni, in your infinite mercy. Olúwa bẹ̀ ayé mi wò sẹ́.
Olúwa bí ọ̀nà mi wò. Can you lift your voice and pray to God? Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó bí ayé rẹ wò sẹ́ o. The Lord should visit you. Gbàdúrà kí Ọlọ́run kó bí ayé rẹ wò sẹ́. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn ìyàrin ni. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn ìyàrin ni. Mo dúró lé Kristi àpáta. Bàbá mímọ́, ilẹ̀ mìíràn ìyàrin ni. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn ìyàrin ni. Mo dúró lé Kristi àpáta. Óyá óyá ó, ilẹ̀ mìíràn ìyàrin ni. I'm standing upon the rock. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn ìyàrin ni. Oh, mo dúró lé Kristi àpáta. Oh, ilẹ̀ mìíràn ìyàrin ni. Oh, mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn ìyàrin ni. Ìyàrin ló jẹ́. Mo dúró lé Kristi àpáta. Oh, ilẹ̀ mìíràn ìyàrin ni. Oh, mo dúró lé. I'm standing upon the rock. Kristi àpáta. Oh, ilẹ̀ mìíràn ìyàrin. I'm standing upon the rock. Mo dúró lé Kristi àpáta. Oh, ilẹ̀ mìíràn ìyàrin. Lift your voice and say, Lord, I'm standing upon the rock. Lord, I'm standing upon the rock. Mo dó sórí àpáta ìwọ Jésù lónìí. I'm standing upon the rock. Ibi májò ṣẹlẹ̀ nú ayé mi ní oṣù yìí. Don't allow the evil to befall me. Tí ibi bá wọnú ayé èèyàn wá, ohun tó lérò gẹ́gẹ́ ò ní lè ṣe. That what you are trusting God, that what you are believing God, you are not able to do it. Olúwa jọ̀ọ́ jìnnà, ibi kó jìnnà sí ayé mi ní oṣù yìí. Let it be far away from me. Jẹ́ kí ibi ènìyàn, and about the trouble of men, ibi ọ̀tá, ibi ojú oorun, in any form, let evil be far away from me. I want you to begin to lift your voice and pray. My Father and my God, Ọlọ́run mi lónìí o, jẹ́ kí ibi kó jìnnà. Let the evil be far away from me. Oya ibi ọ̀sán ni, ibi òru ni, oya. Matoli kalibo soto yaba. Open your heart and pray, so you can able to fulfill all what you are praying for, so you can able to achieve all what you are believing God for. Ask the Lord that let it be far away. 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 Let it be far away at my door, in my life, in life of my children, in life of my family. Let it be far away. Let evil be far away. Don't allow evil, God. In Jesus' name we pray.
And he said, money ọ̀pọ̀lọpọ̀. I was just maybe whether you are in the prayer in the morning. Bẹ́ẹ̀ tó bá mọ̀ tí mò ń sọ láàárọ̀ pé mo ní ẹlòmíì bó ṣe wọ this is the first day in the month. Tó bá sọ fún ẹlòmíì pé nínú oṣù yìí mà ní o àmúra gbàdúrà dáadáa. Whether kò yẹ ẹni tí mò ń sọ̀rọ̀. Tó bá sọ fún ẹlòmíì pé nínú oṣù yìí ni this is a beautiful day. This is a nice day. The first day in the month of November is a beautiful day. Ọjọ́ tó dáa ni. Ṣùgbọ́n tó bá wọnú ọjọ́ yẹn lọ tó bá sọ fún ẹnìkan pé nǹkan sì ń bọ̀ ní oṣù yìí sẹ́ẹ̀. Oh, bá gbàdúrà, kò bá gbàdúrà dáadáa. It's a beautiful day, a glorious day. But also you need in those days that God should put His word, protect you and secure you. Kí Ọlọ́run kó dáàbò bò ọ́ ní oṣù ìjà. Kí ibi ọ̀sán kó má bàa wọlé. So I want you to open your heart. Why do you do this? Because the Bible told us to redeem the day. Because the day are evil. Pé kó kára ìgbà kára ọjọ́ padà. Torí ibi ń bẹ nú ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wọnú oṣù yìí o. Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́, I have the full assurance because you have committed your way today to God in the first day and you have discussed this with Him. He's able to turn it around and I know He will turn it around. Mo ní ìgbàgbọ́ pé yóò yí padà. No evil of the day, neither the evil of the night. Ibi ọ̀sán tàbí alẹ́ tàbí òwúrọ̀. It will not come near your door. All your plans, gbogbo èròǹgbà rẹ yóò wá sí ìmúṣẹ. Lift your voice and pray. Say, Lord, let it be far away from me. Olúwa jẹ́ ó jìnnà sí ayé mi ni. Let it be far away from me. Ẹ jẹ́ kí bí ọ̀sán, the evil of the night, neither the evil of the day. Masuda kapayabo kapa. Let it be far away. I commit my way to you. Mo fi ètò ayé mi lé ọ lọ́wọ́ ní oṣù yìí ni. I commit my life to you. Mo fi ayé mi lé ọ lọ́wọ́ ní oṣù yìí ni. Mo jẹ́ bí ṣẹlẹ̀ sí mi. Let it be far away. Gbogbo èròǹgbà ọ̀tá láti mú ibi wá sórí mi. Every plans of enemy that kayota li soto yekapa. Me roto li kelebo soto yabo. Open your heart and pray. Let it be far away. Gbàdúrà sẹ́. Let it be far away. Ask the Lord, let it be far away. Kí ibi kó jìnnà sí mi. Olúwa lé ibi jìnnà. Olúwa lé ibi jìnnà lórí ọmọ. Olúwa lé ibi jìnnà. Let it be far away. Open your heart and pray. Pray gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù. Jẹ́ kí ibi kó jìnnà sí mi. Orúkọ Jésù dáadáa. Open your heart to God. In Jesus' name, we pray. I hope I'm trying to carry everyone along. Even though if you don't understand Yoruba, please just type that you don't understand so I'm able to, in my little word, make it to carry you along also. If you don't understand what I'm talking about, please just let me know quickly. Sometimes I'm carried away just to speak my language only. So I want to carry you along. Hallelujah. So if you don't understand, so just type I don't. Or if you're on the phone or wherever, you just let me know. Hallelujah. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí ìlérí rẹ kó ṣẹ fún ayé mi ní oṣù yìí. Father, fulfill your promises in my life in this very month. Olúwa jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ lórí mi ní oṣù yìí. Let your word come to pass in my life in this very month. We have 30 days in this year, in this month, and God can still do it. Olúwa jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹnu ayé mi ní oṣù yìí. Lord, fulfill your promises in my life. Let it come to pass in this very month. Jẹ́ kí ìlérí àṣeyọrí fún ayé mi kó ṣẹ. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹnu ayé mi ní oṣù yìí. Let your word come to pass. Ìlérí àṣeyọrí ọ̀rọ̀ rẹ. Masai de koli pora pausaria. Limbrendo toli kelebo comprendo stotolaba. Meko porúkọ Jésù yẹn dáadáa. Ọlọ́run jọ̀ọ́, my God and my Father. Ìlérí àṣeyọrí. Lipato liporo sata. Let it come to pass in this month. Ìlérí ọ̀rọ̀ rẹ. Rutakayebo sondoyebo. Ìlérí májẹ̀mú rẹ sẹ́. Oya porúkọ Jésù yẹn dáadáa. Ọlọ́run nínú oṣù yìí ni jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ rí kátólíkà páyàbá pé màá láṣeyọrí láyé. The word, your promises over my life that I will fulfill, that I will move forward. Jẹ́ kó ṣẹ́nu oṣù yìí fún mi. Orúkọ Jésù kò tí ì léètì jù. Ọjọ́ sì wà fún Ọlọ́run láti ṣe. Ó yá gbàdúrà sẹ́. Ó yá. Màtólì àkàtà wà ìràbàkótólì àbò. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ń fẹ́ kó porúkọ Jésù. Àní Ọlọ́run jọ̀ọ́. Jẹ́ kí àánú rẹ kó dájú.
Let your mercy prevail over my life. Ìlérí ọ̀rọ̀ rẹ fún ayé mi sẹ́, o ti ń gbọ́. You have been hearing it that you're going to carry your baby. You have been hearing it that, yeah, don't worry, you're going to move forward. Don't worry, I will do it. You have been hearing, o ti ń gbọ́, o ń gbọ́ ni. Sọ fún Ọlọ́run pé nínú oṣù yìí ni kò wá ṣe. Olúwa ṣe fún mi nínú oṣù yìí. Lord, fulfill your promises over my life. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ nínú ayé mi kó wá sí ìmúṣẹ. Má jẹ́ n kú sínú ìlérí. Oh, Olúwa má jẹ́ n kú sínú ìlérí. No, Olúwa má jẹ́ n kú sínú ìlérí. Auntie, Ọlọ́run yóò ṣe fún yín o. Sister, don't worry. The Lord is going to do it for you. I can see it coming. I can see it coming. I can see the blessing. I can see the glory. You have been hearing it. But it's time for God to do it. This is another month again. Ọlọ́run oṣù ọ̀tun rèé. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ pé ìwé ìgbélú mi ó bọ̀ sí. Pé ọ̀nà mi ó là láyé. Pé ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé mi. Pé wọ́n Ọlọ́run so gborí àwọn ọmọ mi òkè. Ó pàṣúdà kàpàyàrà. Rútekele boko payaba. Lift your voice and begin to pray. Mẹ́kọ̀ọ́ lanu kó gbàdúrà mi tó wà sẹ́. Ọlọ́run mi ó jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ fún ayé mi. Ìlérí ọ̀rọ̀ tó ti ṣe kó ṣe nínú ayé mi. Jẹ́ kó wá sí ìmúṣẹ nínú oṣù yìí. In this very month, he can do it. Ó lè ṣe. He can make it happen. He can do it. Ọlọ́run lè ṣe sẹ́. Ẹ porúkọ Jésù dáadáa ń bí tẹ́wà. Ọlọ́run mi ò jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ bí kátólì paro soto yàrá. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ìlérí májẹ̀mú rẹ sẹ́. Ní orúkọ Jésù. Oya, oya, oya. Let it come to pass in this very month. Oya, oya, gbúà, dúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa máa ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Máa ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé. That God should remember. Ìlérí rẹ láyé mi. His promises. Má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. That God should remember you. That God should remember you. That God should open the door before you. Oh yeah, yeah, oh. Má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi o. Lift your voice and tell him. Òní má ṣe gbàgbé bàbá mi mọ́. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. That God should do it. That God should open the door for you. Má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi. Òní má ṣe gbàgbé. Remember me. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. The Lord should do it this year. Òní má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi. Òní má ṣe gbàgbé sá. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ó yá múṣẹ bàbá. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Òtítọ́. Ó yá o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Òtítọ́. You have said it, O God. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Fulfill it. Òtítọ́ pé ó ṣe é sá. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Òtítọ́ pé ó lànà níbi tí ó. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Òní má ṣe gbàgbé. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi sẹ́ o.
Olúwa mo sátọ̀ ìwọ Ọlọ́run wá. I run to you, O God. Olúwa ìwọ mo sátọ̀ wá, gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ tú fi ayé mi sínú ìtìjú. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ fi ayé mi ṣẹlẹ́yàsẹ́. That thing that been troubling your life, even though some people don't know your name, they will describe you with your problem. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mórúkọ rẹ. Wọ́n ní pé àǹtí tó ti bímọ yẹn o mọ àǹtí tó ń wá mọ yẹn o àǹtí tó ń wọ́kọ yẹn o rẹ àǹtí yẹn àǹtí tẹ́sẹ̀ ń dùn tó ń rìn tákátáká yẹn àǹtí yẹn àtọ́ bá júwe títí. Olúwa jọ̀ọ́ ó yá gbogbo ogun tó ní wọn ó dojú ti ayé mi, ogun tó ní wọn ó fi ayé mi ṣẹlẹ́yà. Olúwa gbà mí lọ́wọ́ agbára náà. Deliver me, O God. Olúwa gbà mí ní oṣù yìí. Ojú má bàa tí mo fi tàtọ̀ wá. Olúwa gbà mí, the Lord should deliver you. The Lord should rescue your life. The Lord should deliver you today. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Lord, deliver me, O God. Put every power that contrary to success in my life. Every power that contrary to fulfillment in my life. Gbogbo agbára tó lòdì sí àṣeyọrí mi. Every power that contrary to fulfillment in your life. Gbogbo agbára tó lòdì sí àṣeyọrí yìí. Power that is contrary to fulfillment in my life. Gbogbo agbára tó lòdì sí àṣeyọrí mi sẹ́. O fẹ́ ṣe agbára kan náà wọn ò gbà fún ọ. O fẹ́ ní agbára kan náà tì. You want to have it, one power is saying no to you. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó ń sọ pé ó tì fún mi sẹ́. That power that been denying you of your blessing. Gbogbo agbára tó ń fa ire rẹ sẹ́yìn. Gbogbo agbára tí ń fa ire ayé rẹ sẹ́yìn. Nínú oṣù ìṣẹ́, Olúwa ṣe má ṣe fún mi. Mú ìlérí rẹ ṣẹ. Bring all your promises to pass. Fulfill all your promises concerning my life. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà sẹ́. Lord, I want you to fulfill all your promises. Ohun tó ti sọ nípa tèmi pé ó ṣe sẹ́. Ohun tó ti sọ nípa ayé mi pé ó ṣe. What you have said that you will do. What you have promised that you will do. Ohun tó ti sọ pé ó ṣe. Ọ̀nà àbáyọ tó ní ó là. A way out that you have said that you will open. My Father and my God. Lord, begin to do it in this month. My Father, begin to do it in this month. Olúwa ṣe nínú ayé mi lónìí. Olúwa ṣe nínú ayé àmọ́ mi lónìí. Open your heart and begin to pray. Ripato likelebo. Meto brando shikiaba. Ripato likelebo. Nínú ayé àwọn èèyàn yìí. Ẹni máa ń sọ ìbẹ̀ sí ṣe ohun tó sọ pé ó ṣe. Matoto likelebo. Open your heart and pray. Begin to do what you have said you will do. Somebody pray. Porúkọ Jésù dada. Open your heart to God. That Lord God may so telebakaba. Do it, oh God. What you have said that you will do. Ohun tó sọ pé ó ṣe nínú ayé mi. What you have declared that you will do. Ohun tó sọ pé ó ṣe nínú ayé àwọn ọmọ mi. What you have declared that you will do. Ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí ṣe. Ohun tó sọ pé ó ṣe nínú ìrìn àjò mi sẹ́. Ohun tó ló mú jáde. Father, begin to do it. Bàbá ọ̀tá wí, ọ̀tá olùdènà. Bàbá wí, ọ̀tá farisẹ́yìn. Father, begin to destroy it. In Jesus' name, we pray. I want you to lift your voice and open your heart to Him. Whatever thing that surround me, ohun tó yí mi ká tí ń dìnnà rí ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run bá ṣe ẹ lójú láti mọ ohun tó wà láyìíká rẹ. Ohun tó wà láyìíká rẹ ni kò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀. It's not God. Because what that thing that surround your life, ohun tó yí ọ ká ni kò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, kò ń ṣe Ọlọ́run. I want to lift your voice. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń yí dànù. Lord, remove it out of my way. Whatever thing that surround me. Ohun tó yí mi ká tí ò fẹ́ jẹ́ kí ìlérí ṣẹ. Whatever thing that surround my life. Ohun tó yí ayé mi ká tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Ohun tó yí ayé àwọn ohun tó yí ìrìn àjò mi ká. Whatever thing that surround your life. That don't want the promises of God to come to pass. Ohun tó yí ọ ká tí ò fẹ́ kí ìlérí ògo kó ṣẹ. Olúwa ẹ bá mú dànù, ẹ lé dànù, ẹ lé wọgbó. Lord, begin to remove it. God, begin to remove it. God, begin to send it away. Porúkọ Jésù sẹ́, ohun tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹnu ayé mi. Ọlọ́run ti ṣèlérí pé wà lọ́mọ. God have made a promise that you're going to carry your own child. God have made a promise that He's going to give you that paper. You're going to have your papers. You're going to make your way. You're going to bless your journey.
God have promised you that you're going to give you that life partner. God have promised you that you're going to give you that money, that you are trusting God. Every power, that don't want to allow your word to come to pass. Lónìí, irú agbára náà níwájú Olúwa ní àṣálẹ́ yìí, ó yẹ wọlé lọ. Ripatolike rebo shotoyabo, ripetolike telebo, mendo brando sonelebo, mando brando shikelebo, ripeto agbana ko wole. In the name of Jesus, somebody open your heart and pray. Lift your voice to God. Gbogbo agbára tí ó fẹ́ kí ìlérí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ, that don't want to allow the word of God, that don't want to allow the grace of God to come to pass. Ó yá ìwọ agbára náà kó wọlẹ̀. Agbára náà kó ṣègbé, agbára náà kó wọlẹ̀, agbára náà kó ṣègbé, agbára náà kó wọlẹ̀, agbára náà kó ṣègbé. Malope rosotoa, meyeketelebo, marope lusotolikebo, ripatoli berosota, riketeliketelebo, mayeketali predo sotoyaba, marope rosotoyabo, riketelebo sotoyabo, ripatolikelebo, mayeketelebo. Agbára tí ó fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ. In Jesus' name, we pray. Open your mouth and pray. Lord, do it. Olúwa ṣe. Olúwa, Lord, do it. He said, as the Father pity his children, so the Lord pity them that fear him. Bí bàbá ṣe ń ṣàánú ọmọ rẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣàánú àwọn tó bẹ̀rù rẹ̀. I want you to lift your voice and pray. Lord, do it for me this year. Lord, do it for me in this month. Make this month the month for glory for me. Olúwa ṣe oṣù yìí ní oṣù ògo fún mi. Make this month the month of glory. Olúwa ṣe oṣù yìí ní oṣù ògo fún mi. Lord, do it in this month. Olúwa ṣe nínú ayé mi ní oṣù yìí. Lord, do it in this month for me. Ẹ má ṣe nínú ayé mi ní oṣù yìí ṣẹ. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ tó sọ fún mi kó ṣẹ. Maya kata kata yeketelebo ko payaba. Ó yá gbàdúrà. Ó bá gbàdúrà tọkàntọkàn. Ó bá fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run. Ọlọ́run máa ń wo ayé mi ní ìránṣẹ́. Olúwa máa ń wò mí ràn. Olúwa máa ń wò mí ràn ṣẹ́nu oṣù fún mi. Ó mà sátá tálíé bàkàbà. Ó mà ṣòtótó likelaba. Open your heart and begin to pray. Olúwa ṣe fún mi. Líka tẹ́lẹ̀bù sátẹ́bù. Ṣe fún mi, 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 oh Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Àṣeyọrí tọkàn mi fẹ́, ṣe fún mi, Baba. Like God should do it for you. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Baba, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Baba, alágbára ṣe fún mi, oh Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, Baba. Oya kóye fún ayé rẹ o. That God should do it for you. That God should make a way for your life. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún Baba. Baba, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, Baba. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, oh Baba. Baba, oya Olódùmarè, ṣe fún mi, oh Baba.
do it for me. Lord, do it for me. Olúwa ṣe fún mi. He has the power to do it. He has the power to do it. Olúwa ṣe lè fún mi ní oṣù yìí. I don't know what it is. I don't know that very thing. But you can tell him, Lord, do it for me. Is there anything too hard for this God to do? Ǹjẹ́ òun kan ṣòro fún Ọlọ́run láti ṣe bí? Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Ọlọ́run ṣe lè fún mi. Agbára ń bẹ lọ́wọ́ rẹ bá mú ìtìjú mi kúrò. Take away my reproach, O God. Olúwa mú ìtìjú mi kúrò. Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò. Take away my reproach, O God. Mú ìtìjú ayé mi kó ṣe lè fún mi. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ọmọ náà ò bá gbàdúrà. Tell the Lord about your life. Olúwa ṣe lè fún mi sẹ́. Kí ló fẹ́ kó ṣe? Olúwa jọ̀ọ́ ṣe lè fún mi. You can do it, O God. You can silence the enemy. You can silence the mockers and the haters. O lè pa ẹlẹ́gàn lẹ́nu mọ́. Borúkọ Jésù ń bẹ tó wà sẹ́. Olúwa ṣe lè fún mi. Nínú oṣù yìí ni. Olúwa ṣe lè fún mi. Somebody lift your voice and pray that the Lord Jehovah God to do this for you. And Israeli oya ṣe lè fún mi. Ask the Lord to do it. Ask the Lord to do it. Ìwọ tó pọ̀ nípa àtàgbára. Ìwọ tó ń fi àwọn tiẹ̀ sílẹ̀. Ripatoli pero soteyabo. Ask the Lord to do this for you. Ask the Lord to do it for you. Àní kò sọ fún Ọlọ́run. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Mandola baba sotoyaba. Mero petoli kelebo soteyabo. Iketelebo kapara babo sateyabo. Mora pieto tele kerebo toliabo. Malo prendo soteyabo. Gbàdúà mi tó wà. Olúwa kó rántí ẹnu oṣù yìí. The Lord God of heaven to remember you in this manner. The Lord God of heaven to do it in your life in this manner. Ẹ má ṣe fún mi. Ó lè ṣe fún mi. You can do it for me. Do it for me. Ó lè ṣe fún mi. Orúkọ Jésù dada. Mo ní kí ló fẹ́ tí Ọlọ́run ò lè ṣe. Ayada baba compredo kapayabo. Orabelo sekelebo kapayabo. Kí ló ń dààmú ọkàn rẹ tí Ọlọ́run ò lè tán? With everything that trouble your heart, God can undo it. Ẹ porúkọ Jésù yẹn dada. Lánàá rẹ kó gbàdúrà ní. Olúwa ṣe léyìí fún mi. Porúkọ Jésù mi tó wà. Ó yá ẹni tó pọ̀ nípa àdágbára. Ó yá bá yanjú ọ̀rọ̀ ayé mi ni. Bá yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Porúkọ Jésù. Olúwa ṣe léyìí fún mi. Gbà mí lọ́wọ́ ìdè ọ̀tá. Set me free from every bondage of enemy. Ó yá porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá mi lóhùn. Answer me, O God. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá ayé mi lóhùn. Answer me, O God. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá mi lóhùn. Answer me, O God. Ẹ ṣí ilẹ̀kùn rere níwájú mi. Open the door of blessing. Ẹ ṣí ilẹ̀kùn àṣeyọrí níwájú mi. Porúkọ Jésù mi tó wà. Ó yá. Rikata, ripato, ripatoya, tekeraba. In Jesus' name. We pray. Mo fẹ́ kó gbàdúrà. Gbogbo májẹ̀mú tó ń ṣẹ́ lórí mi. Every contrary covenant over my life. Gbogbo májẹ̀mú èyí tí ń ṣiṣẹ́ lórí mi. That's why you anoint your head today. Gbogbo májẹ̀mú. Every covenant that is contrary working over your life. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ń ṣiṣẹ́ lórí ayé mi. Every evil covenant operating over your life. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú. Every contrary covenant operating over your life. Gbogbo májẹ̀mú tó lòdì. Every evil covenant today. The Lord should remove it. I want you to lift your voice and pray. Let every evil covenant be consumed by fire. Gbogbo májẹ̀mú tó lòdì tí ń ṣiṣẹ́ lórí ayé mi. Gbogbo májẹ̀mú tó ń di ọlọ́wọ́ tí ò fẹ́ kó rọ́mọ yẹn bí. Gbogbo májẹ̀mú tó ń di ọlọ́wọ́ tí ò fẹ́ kó rọ́kọ. Every evil covenant operating over my life. Consumed by fire. Consumed by fire. Consumed by fire. This is my month. Consumed by fire. This is my month.
consumed by fire. This is my month. Oṣù mi rè o. Ó yẹ lana. Gbogbo májẹ̀mú àmúbọ́. Every evil covenant, every covenant of failure, every covenant of stagnancy, every covenant of disappointment. Open your mouth and begin to pray. Gbogbo májẹ̀mú tí ń ṣiṣẹ́ o. Gbogbo májẹ̀mú tí ń ṣiṣẹ́ ní ọ̀nà mi. Gbogbo májẹ̀mú tí ń ṣiṣẹ́ ní ayé mi. Open your mouth and talk to God. That those covenants be consumed by fire. That those covenants be destroyed by fire. Gbogbo májẹ̀mú náà ètí ṣiṣẹ́ ní ọ̀nà mi. Ó yá gbogbo májẹ̀mú àṣetì. Gbogbo májẹ̀mú àmúbọ́. Gbogbo májẹ̀mú ikú àìtọ́jọ́. Ó yá lórúkọ Jésù. Ó yá ẹ̀múná lónìí. Oh, be consumed by fire. Can you lift your voice and pray? Tell the Lord today. The Lord should consume the covenant. Gbogbo májẹ̀mú tí ń ṣe lòdì. Gbogbo májẹ̀mú ìdíwọ́. Gbogbo májẹ̀mú ikú. Ní orúkọ Jésù. Nínú ayé mi lónìí. Ó yá. Ríkàtàbò. Manone kada. Gbogbo májẹ̀mú tí ń ba ìrìn àjò ayé ẹni jẹ́. Every evil covenant that destroy the journey of man. Repatolikebo. Gbogbo májẹ̀mú tí ń ba ìrìn àjò jẹ́. Ó yá o. Gbogbo májẹ̀mú tí ń fa ayé ẹni sẹ́yìn. Ó yá lórúkọ Jésù. Can you lift your voice and begin to pray? That Lord God of heaven, let that covenant be destroyed. Gbogbo májẹ̀mú yìí. Ó yá lana. Ó yá gbórúkọ Jésù. Gbogbo májẹ̀mú ètò lòdì. Every covenant that contrary to my life. Gbogbo májẹ̀mú tí ṣẹ́nu ayé mi. Gbogbo májẹ̀mú evil covenant operating over your life. Evil covenant operating your home. Gbogbo májẹ̀mú àmúbọ́. Oh yeah, somebody lift your voice to God. Lanu kó gbàdúà. Mo ní kó lanu kó gbàdúà. Kó sọ fún Ọlọ́run. Májẹ̀mú yìí o. Olúwa bàjẹ́ o. Olúwa bàjẹ́ o. Olúwa bàjẹ́. Gbogbo májẹ̀mú tí ń jíire mi gbé. That is robbing you of blessing. Gbogbo májẹ̀mú tí ń jíire gbé. That covenant that is robbing you of God's blessing. Gbogbo májẹ̀mú tí ń jíire rẹ gbé. Ètí ń darí rẹ nù. Rí kàtólì àbòsáyà. Rí pẹ̀tólì kèlébó kàpá. Ó yá porúkọ Jésù dára. Májẹ̀mú yìí ẹni tó pọ̀ ní pàtàgbára. Bá ń bàjẹ́. In Jesus' name we pray. You know, many of us we thought is God. Is God. It's not God. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé látọwọ́ Ọlọ́run ni ò fẹ́ fún mi kíní yẹn. Never. Ọlọ́run ò kí ń ṣe ènìyàn tí ń parọ́. God is not a man to lie. Ogun ayé ẹni ní dìde tí ò fẹ́ ká ayé ẹni gbà á. Mo sọ fún wa, and I'll keep on looking at it. The day I discovered Daniel prayed and the Lord answered Daniel, the Lord sent that request to him. Ṣùgbọ́n request yẹn ò dọ́dọ̀ ẹ̀. Ibẹ̀ mo ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà lọ́lọ́run ti dáhùn tí ọ̀tá ogun ìdílé tí òjò dọ́dọ̀ rẹ̀. And now what you have to do is to keep on telling that man pé mi ì tí ì rí gbà. Ohun tó Daniel ṣe ni pé Daniel bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run mi ì tí ì rí gbà. God have made a promise that he will open doors for you. God have said that you will carry your own baby this very year. He is not a man to lie to you. Is it God to lie? No. Daniel keep on telling God, God mi ì tí ì rí gbà sẹ́. Ohun tó sọ pé ó fún mi ì tí ì rí. Now begin to tell the Lord, God have not yet received it. Olúwa mi ì tí ì rí gbà o. Olúwa mi ì tí ì rí gbà o. Ohun tó ló fún mi ní ọdún ìṣẹ́. Ìlérí ọ̀rọ̀ rẹ tó ló ṣe nú ayé mi ì tí ì rí. I want you to open your mouth and pray. Don't silent. That's why he told you, you keep on praying. You keep on telling him. Now talk to God. Ọlọ́run mi ì tí ì rí gbà o. Olúwa mi ì tí ì rí gbà o. Tell the Lord that you have not yet received it. Ẹ̀mí mímọ́ mi ì tí ì rí gbà. Ìlérí àṣeyọrí tó ṣe fún mi. Mi ì tí ì rí gbà sẹ́. Ìlérí ìgbéga tó ṣe fún mi. The promise that has made for you. That he will open doors for you. That he will lift you up. Keep on telling him right now. I have not yet received it, oh God. I have not yet received it, oh God. Can you begin to pour your heart to him? Can you begin to tell him right now? I have not yet received it, my Father. Ó yá gbàdúrà.
Ọlọ́run mi tí rí gbà ripatoli keli brando yabo mendo brando shikelebo rimpando brando kadabo. Open your mouth and begin to pray. Oh, balanu ko gbàdúrà sẹ́ kí ọmọ bá jẹ́ ọmọ yẹ ripatoli kaba. Tell the Lord today, I've not yet received it. Ikatabo oya mo ní Daniel lanu rẹ̀ ni Ọlọ́run ohun tí rí gbà ripatoli kaba. Open your heart to God. I've not yet received. Ikatolaba, ripatolekebo. Open your heart and pray. Pray to God. In Jesus' name, we pray. Do you know if Daniel should have silent that very day? Do you know that's the end of that request? Tí Daniel bá dákẹ́ lọ́jọ́ yẹn, àpẹ mo gbàdúrà mi rí. And that he prayed and there's no answer and he's silent about it. That's the end. God is not going to say, oh, Daniel, no, because he told you that you should not stop to pray. He told you that I told you that you should pray at all time. I told you God is very just God. He told you that ask until you get it. You don't stop to ask until you receive it. So far you know it's the will of God. I prayed yesterday. I have not yet received it and you are silent about it. I prayed last year. I have not yet received it. You keep on praying. You keep on telling me until you have the victory over it. Mo dákẹ́ lógun rẹ̀. Mo dákẹ́ lógun rẹ̀. You keep on praying. Oh my Juni. Oh my Bani. Until you get it. I told you, the day I look at that scripture, many prayers you have prayed before the Lord, and God have released the request to you. Lift your voice and pray to God. Every power that said, no, I'm not going to get this. Remember, this is a new month. And this God that you talk to, he can do it. It will be a different thing if this God that you are talking to, that he cannot do it. He can do it. And he's able to do it. He want to do it. Ọlọ́run yìí fẹ́ ṣe, ó fẹ́ ràn ọ́ lọ́wọ́, ó fẹ́ gbé orí rẹ òkè, ó fẹ́ gbé ayé rẹ òkè, ó fẹ́ gbé ìrìn àjò rẹ òkè. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ìwọ agbára tí ń dènà rí ayé mi. Every power that stand against my blessing. Ìwọ agbára tí ń dènà ire nínú ayé mi sẹ́. Consumed by fire. Iná Ọlọ́run jolú rẹ̀. Every power standing against the word of God. Lift your voice and pray to God. Oh, Mashidaba. Oh, Makoriaba. Oh, Makuraba. Lupero Sotoyaba. Mendo Brando Kapa. Borúkọ Jésù mi tó wá sẹ́. Agbára tí ò fẹ́ kí rí ìrànlọ́wọ́. Agbára tí ò fẹ́ kí rí àṣírí. Màtọ́lì kelebo sọ́tọ̀ yàrá. Borúkọ Jésù. Lift your voice to God. Let such power be consumed. In Jesus' name we pray. Bá mi ṣe o. Ó yọrí o. Ayé máa béèrè Ọlọ́run ìjà. Bá mi ṣe. Ó yọrí o. Ayé máa béèrè Ọlọ́run ìdá. Lift your voice. Oya oya. Oya oya. Oya lórúkọ Jésù. Oya o, bàbá mímọ́. Oníbàmíṣẹ́ o. Yọrí o, ẹbí máa béèrè Ọlọ́run ìdá. Bàmí ṣe. Ó yànjú o, ayé máa béèrè Ọlọ́run ìdá. Nítorí alágbára, ìwọ tó ní ipá àti agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ṣẹ́. You have all the power. Oníbàmí
mi ṣe o ó yanjú o kẹbí máa béèrè kọlọ́run ìdá bá mi ṣe ayé ń béèrè ó yọrí o ayé máa béèrè kọlọ́run ìdá ó yá lórúkọ Jésù ó yá lórúkọ Jésù ó yá lórúkọ Jésù oníbà mi ṣe o ó yọrí o ayé máa béèrè kọlọ́run ìdá bá mi ṣe ó yọrí o ayé máa béèrè kọlọ́run ìdá bá mi ṣe o ó yọrí o ayé máa béèrè kọlọ́run ìdá. 1 year, 2 years, no, even though 1 year is too long, 1 day, 2 days, 3 days, people are waiting. Now it's a week now. People will come to you and say, it's not a week now. And I know it's a week. And now, so don't worry, I'm still believing God. Now they're not silent about it. Or that can't buy. Now it's not 2 weeks now. What it doesn't make you buy now. Now it's not 2 weeks now. They're not silent about I'm believing God for it. I don't worry, 2 weeks. No. They told me that sometimes it's going to take so a little while, so we are still trusting God. Now they are not silent about it again. They are still coming with their question. Now they show up again in a month. I said, now it's a month now about what we are talking about. He said, I'm still waiting. Now a month turned to year, a month turned to 2 months, and 2 months turned to months in your life. Month ododun kan. You are still waiting. What's going on? Now odun kan otaro ko fe mo mo. Now so odun méjì, odun mẹ́ta. Now o se wo ọ̀nà ni. Ẹ porúkọ Jésù. Ìwọ Ọlọ́run má gbàgbé mi nínú ìyà. Lord, remember me. Rántí ayé mi fún ire ní oṣù yìí. This is November, oh God. Oṣù kọkànlá rèé ọdún yẹn mọ̀ ti lọ bàbá. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Do what you have said concerning me. Ṣe ohun tó sọnù ayé mi. Oya ṣe. Gbogbo ayé àwọn èèyàn ń béèrè pé ìwọ dà. Àwọn èèyàn ń retí ògo rẹ. Maroba kalibala baba soto yaba. Somebody lift your voice and pray. Jẹ́ kí oṣù jẹ́ oṣù àṣeyọrí mi. Kí ló lè ṣe? Kí ló lè ṣe? Kí ló lè ṣe? Kí ló lè ṣe? Gbà mí lọ́wọ́ ìyà yìí. Deliver me, oh God, from this shame. Gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. In Jesus' name we pray. Please, I want you to share that prayer. If you are not yet be a blessing yet, please share it. Kí ló lè ṣe? Ọlọ́run mi o, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run mi o, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run mi, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run mi ṣá, kí ló lè ṣe? Ta ló jùlọ alágbára ayé mi? Ta ló jùlọ sẹ́? Ta ló jùlọ ẹlẹ́dàá mi o? Ta ló jùlọ? Ta ló wà ní ọ̀rọ̀ ayé mi? Ta ló jùlọ Ọlọ́run mi? Ta ló jùlọ? Ọ̀tá ni, is he enemy? Ta ló jùlọ Ọlọ́run mi? Ta ló jùlọ? Olùdènìyàn níṣẹ́. Ta ló jùlọ Ọlọ́run mi ṣá? Ta ló jùlọ? Alágbá ayé tó ń dààmú ayé mi. Ta ló jùlọ Ọlọ́run mi? Ta ló jùlọ? Lift your voice. Kí lẹ lè ṣe? Kí lẹ lè ṣe sẹ́?
The sport is over for Lazarus. Say the man is thinking. Ìrètí parí pápátá. Ó mọ̀ tí ń rùn. Ìrètí ti sọnù. Gbogbo èèyàn ń sunkún. Ìrìn àjò yìí ti parí. Ṣùgbọ́n nígbà tí Jésù dé. Ìyanu ṣẹlẹ̀. Dálẹ̀ jùlọ Ọlọ́run mi sá. Dálẹ̀ jùlọ. Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ṣàánú mi bàbá. Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló bá mi mẹ́kun ayé mi kúrò? Kí ló lè ṣe Ọlọ́run mi sá? Kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? You can do it. Kí ló lè ṣe Ẹlẹ́dàá mi sá o? Kí ló lè ṣe? Ó ní òkú dìde sẹ́. Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Má jò tèmi nira fún mi láyé. Don't let my own be difficult for me. Má jò nira fún mi bàbá. Alábàárà mi, kí lẹ lè ṣe Ọlọ́run mi? Kí lẹ lè ṣe? Orúkọ Jésù, Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé mi, o lè ṣe é. You can do it. Lord, you can do this. You can. Láti lànà fún mi, to open doors for me. Kò nira fún ọ. It's not difficult for you. Let your mercy prevail over my situation. Jẹ́ kí àánú rẹ kó dájú lórí ọ̀rọ̀ ayé mi. Má wò mìíràn bá ń nomijé inú. Bá ń nomijé inú. Take away this tear. Ọ̀pọ̀lọpọ̀ àtúrántí àtúbú sẹ́kún. Bá ń nomijé inú bàbá. Bá ń nu ilé inú. Wipe away my tears. Bá ń nomijé ilé inú. Bá ń nùnú. Wipe away this tear. You can do it, oh God. Ọlọ́run ò lè ṣe o. Lord, you can do it, oh God. You can do this, oh God. Ó lè ṣe léyìí. Èmi ní ìgbàgbọ́ pé rí kátólíkì rábàbọ̀ sọ̀tò yàbá. You can open the doors, oh God. You can make a way for me. You can turn things around. Ó lè ṣe léyìí fún mi. You can do it, my Father. You can open this door. Ó lè ṣílẹ̀kùn yìí sílẹ̀. Somebody open your heart and pray. Tell this God that He can do it. Do it in your infinite mercy. Nínú àánú rẹ ni kò dá àwọn èèyàn yìí lóhùn. You will answer these people, oh God. In your infinite mercy, you will open the doors for them. Somebody open your heart and pray. Manomba rosotoyara. Ribeli kelibagoza. Lambero sotolegera. Ripetoli kelebo sotoyaba. Marope ketoleboa. In Jesus' name, we pray. I want to open your mouth and pray. Gbogbo àgbà tó ń sọnù mọ́ mi lọ́wọ́. Every power that always make you to lose the years. Remember, today is 2000. This year is 2018. Look at the years you have been trusting God for those things. Gbogbo àgbà tó ń sọdún mọ́ mi. That makes you to lose the year, to lose those years. Those power that makes you to lose those years, that you have been losing the years. 2018 is lost. You still believe? No, it's not lost because you are still the Lord will do it. 17, you are trusting God for the same thing in 17. The same thing in 18. How is it? Auntie, it's still the same. Oh no, Shini.
What are you? Please help me to pray. It's still the same thing I'm still praying for. And you are still praying for those things for 5 years now. It's the same prayer point. The Lord will change your prayer point today. God of heaven, the one that hear the voice of his children, will change your prayer point today. Your prayer point will be a blessing. Let's pray to God. This year, I will not lose this year. Me ni sọdún inú. Ọdún ire mi rè. Oṣù àṣeyọrí mi sì rè. Mo bá ní àṣẹ. Only concerning the works of my hand. Nípa ti sí àwọ̀ mi ẹ pàṣẹ fún mi. I command in the name of Jesus. Mo pàṣẹ ní orúkọ Jésù ni. Àṣeyọrí mi oṣù yìí ni. Oh, Mashida Bakapayabo. This year is the year for me. This month is a month of turnaround for me. This month is a month of fulfillment for me. I call upon the living God. Mo bá Ọlọ́run alààyè sọ̀rọ̀. I call upon the living God. Mo bá Ọlọ́run alààyè sọ̀rọ̀. I call upon the living God. Mo bá Ọlọ́run alààyè sọ̀rọ̀. That what you have been praying for, that what you have been believing God for, that what you have been looking unto God for, that Lord will give to you in this month. In this month. In this month. The Lord will begin to speak to the heart of men. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí bá ọkàn àwọn èèyàn sọ̀rọ̀. Nítorí ọ̀rọ̀ ayé rẹ̀. The Lord will speak to your body. That your body will yield to the blessing. This month is month. This month is my month. Open your mouth and pray. This month is my month. November 2018 is the month for me. November 2018 is the month for me. November 2018 is the month for my glory. It's the month for my fulfillment. In the name of Jesus. It's the month for my breakthrough. It's the month for my success. Oya gbàdúrà ṣe. Oṣù àṣeyọrí mi rè o. Oṣù àṣegbé mi rè. Oṣù ìyanu mi rè. Oya. Mo ní kó wí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Oṣù ògo mi rè. Oṣù ẹwà mi rè. Ní orúkọ Jésù. Ripato kayaba. Rapa kokonaba. Riketelebo kapa. Lipero sotolebo. Open your mouth and pray. This month is the month of turnaround for me. Oṣù yìí padà fún àṣeyọrí. Ọwọ́ mi bá orin rẹ̀ ayé mi. Dakaparo bako. Riketelebo kapa. Irakatelebo. Bendolikele. In Jesus' name we pray. I decree, I declare that this month is the month for you. Gbogbo ogun tó ní o kì í gbọ́ kì í gbà. Every power that is been saying no, we're not going to agree. Gbogbo agbára tó dó tì ọ́ tó ní pé kò ní ṣojú òun ló máa ṣe ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà ní pé kò ní ṣojú òun. Òun ò tí ẹni tó sì sọ pé kò ní ṣojú òun kò tí ì fẹ́ kú. Ó sì fẹ́ máa mu mílíkì. Ó sì fẹ́ máa gbé búrẹ́dì sí. Ó sì fẹ́ máa jẹ́ kó máa rẹ́rìn kí wọ́n máa jìyà. Òun ò fẹ́ kú. Ó sì sọ pé kò ní ṣojú òun. Pé kò ní ṣe é ṣe. Kò tí ì fẹ́ lọ. Ó sì fẹ́ dàgbà. Ó sì sọ fún wọn pé kò ní ṣojú òun. Ẹni máa Ísírẹ́lì lónìí, ẹnikẹ́ni tó bá lè jẹ́nu ayé rẹ̀ ní orúkọ Jésù kí Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Anyone that may be say no, that thing is not going to be possible, not in his face. That you will carry your own baby, that you will move forward in life, that you will have that paper. Pé bó ṣe lọ rìn àjò bó ṣe lọ lóyìnbó yẹn pé bẹ́ẹ̀ ló máa wà títí ò ní lè wálé. Pé tó bá wálé gangan ìtìjú ló wà bá wálé. Gbogbo agbára tó ní pé ò ní wálé, pé ò ní padà sórí ibi tó ti wá. Pé that you will not return home. Àfi tí Jákọ́bù tó bá jáde nínú alẹ́ Lábánì pẹ̀lú ìtìjú nìkan ló kù. Ṣùgbọ́n tí Lábánì tí Jákọ́bù kò jáde ní ilé Lábánì pẹ̀lú ìtìjú tó jáde pẹ̀lú ọrọ̀ ohun tí ò kó wọlé ó kó jáde ńbẹ̀. Ohun tí Jákọ́bù ò kó wọlé Lábánì ó kó jáde ńbẹ̀. Kò kọ́ ọmọ wọbẹ̀, kò kó aya wọbẹ̀, kò kó ohun ọ̀gbẹ̀, ọ̀pá àtomi ló bá wọbẹ̀. Ṣùgbọ́n gbà tó máa jáde torí pé ó ti fi Olúwa ṣe àìsádì rẹ̀, ó kó ọrọ̀, ó kó ọmọ, ó kó aya, ó kó ìbùkún, ó kó jáde torí pé Ọlọ́run bá pàdé.
tí Lábánì tọ́jú ọba ti Jákọ́bù láyà Lábánì tó pé Ọlọ́run yìí ló ṣe é ojú òní tì ọ́ sàmì dáadáa rí pàtọ́nì kálí àdàsọ́dà màwárí pàórí sídà rí kẹtẹ́lẹ́ bukúndó ike fúrẹ́kẹta yẹ bọ̀ gbogbo agbátọ́ ní bọ̀ ìlú yẹn wà gbé. But you will just be in that country, nothing will work for you. That you just going to be there. That when you are coming home with shame. Tí láti Jákọ́bù tí ò bá jáde nínú ilé Lábánì pẹ̀lú ìtìjú rúkàtà kàpàkàpà agbára tó bá jáde èyí tó fi jáde pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú ìbùkún pẹ̀lú àṣeyọrí. Let the power join himself with you. Let the power align with you. No matter what is happening around you, today there be a turnaround. A turnaround for fulfillment, a turnaround for glory, a turnaround for breakthrough in the name of Jesus. I override today what have been said concerning you. Mo lu àṣẹ Ọlọ́run lórí ohun tá a ti sọ fún ọ. Mo lu àṣẹ Ọlọ́run lórí ohun tó ń jà ọ́. Mo lu àṣẹ Ọlọ́run lórí ohun tó ń bá ọ fínra. Mo lu agbára tó ẹni tó rán mi níṣẹ́. Mo lo ohùn náà jáde lónìí. Whatever that been troubling your life, gbogbo tó ti ń dààmú ayé rẹ. Whatever that been troubling your heart, today I decree by the mandate of heaven. Nípa agbára ìpè mo sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àti àṣẹ tí ń bẹnu rẹ̀. Rí kátólíkà bá let it over. A turnaround for fulfillment, a turnaround for breakthrough. Ìyanu tó lérò kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ohun tó ara mi rí ní ìyanu kó ṣẹlẹ̀. Ruka paka paka paka, riketele bakapa, mando bero sodia, ripeto dikele bakapo, riketele bakapa, riketele katara. I pray let your miracle begin. Yanu rekobe, asiyori rekobe, ogo rekobe. Ẹ̀ńtọ́ni kò ní ṣeéṣe ní kọ́lọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Ẹ̀ńtọ́ni kò ní ṣeéṣe kọ́lọ́run kó palẹ̀ mọ́. Anyone that say no is not going to be possible. Kí Ọlọ́run kó mú ọ kúrò lójú ọ̀nà ayé rẹ̀. Ọlọ́run kó mú ọ̀tá kúrò. The Lord should remove them. The Lord should take them away. In the name of Jesus. The Lord should take them away. In the name of Jesus. The Lord should send them away. In the name of Jesus. It shall be well with you. Oṣù yìí. Bí ìwọ gan fẹ́, whether you yourself like it or not, it shall surely come to pass that you find yourself in your place of fulfillment in life. Ìwọ gan tó fẹ́, bó o fẹ́ bó o kọ̀, ó ṣàṣeyọrí. Bó o fẹ́, rí kàtàlẹ́ bó kò para bàbí ìwọ gan fẹ́, ó ti late. Torí pé o ti fi Olúwa ṣe bí ìsádi ní àṣálẹ́ yìí. Torí pé o ti fà sí abẹ́ ààbò tó ju ààbò lọ. Èyí tí ń ṣe Jésù. Ìyanu rẹ̀ dé, ó kàn án lọ́wọ́. Ìyanu rẹ̀ dé, ó kàn án lọ́wọ́. Ìyanu rẹ̀ dé, orí ti ẹ gbàṣẹ. Látọ̀nà ọ̀nà rẹ̀ là fún ìyanu. Òjò kí ń rọ̀ kí èèyàn máa rí. Ò bá èèyàn yẹpẹrẹ sọ̀rọ̀. You do not talk to ordinary man. You are talking to your creator. You are not talking to ordinary man. You are talking to the one that created you. And the one that has the power to do all things. Today, you begin to experience the power of him. Ní gbogbo ọ̀nà rẹ̀ wà bẹ́ẹ̀ sí rí ìyanu, ara mi rí ìyanu. Ohun tá a sọ pé ó ti yẹn fún ẹ, what they have been saying no today, they will begin to beg you for it. A turnaround, a shift now. They begin to beg you for it. As from today, wọ́n bẹ̀ẹ̀ sí fi bẹ̀ ọ́ ni. Ìwọ gan-an máa fi bẹ̀. Ohun tí wọ́n ń bẹ̀bẹ̀ fún. Lónìí, the Lord turn it around. Wọ́n máa fi bẹ̀ ọ́. Ohun tí wọ́n ń bẹ̀bẹ̀ fún, wọ́n máa fi bẹ̀ ọ́. Ohun tó ń wá, wọ́n máa fún ọ báyìí. Ìyanu rẹ̀ bẹ̀rẹ̀. Receive it. The Lord will prosper your life. It will prosper your way. It will make it happen. And his name alone shall be glorified. In Jesus' name, we pray. Go, Daddy. I told you, get oil.
I told you, get that oil. This month is the month. Every plans of the devil concerning your life, the Lord will destroy it. If you don't have oil, go and get whatever thing, lay your hand. Father, in the name of Jesus, Ọlọ́run, nípa ìfàmì òróyàn, ó ní pé ìdè máa ń já. He said, but the anointing yokes are broken. Ó nípa o àfìàmì òróyàn, ìdè máa ń já. He said, but the anointing yokes are broken. Lord, today we anoint ourselves for something great in this month. Àsàmì sí ayé wa sẹ́ nínú oṣù yìí. Lord, will lift this oil to you, the creators of heaven and earth. Ìwọ tó dá ayé àtọ̀run, will lift this oil to you because you have the power to do it. As we anoint ourselves for something great. Bá a ṣe fi òróró ìkan ara wa àti ọwọ́ ìtagbélé lórí orí ara wa, àgbè lórí fún ohun ìyanu. We anoint our hand, we anoint our head for something great. Evil shall be removed. Untimely death shall be removed. Evil shall be removed. Untimely death shall be removed. In the name of Jesus. No one shall die. No one shall die. You will live to fulfill your dreams. You will live to see your testimony. As on today, Akadu Karia, Sotonike repete, Mando Brendo Tega, Ikuriosa, Arurio Ojina. Whoa, death will run away from you. Failure will run away from you. Blessing will come to you. Something good will begin to come your way. Ohun ni o ma wá sọ́nà rẹ. Ohun àṣeyọrí ni o ma wá sí ọ̀nà rẹ. Ọ̀rọ̀ rẹ di ìyanu, ọ̀rọ̀ rẹ di ògo, ọ̀rọ̀ rẹ di ẹwà, ọ̀rọ̀ rẹ di ìbùkún. Orí ìyanu gbà. O láṣeyọrí gbogbo ọ̀nà. Ìbùkún rẹ dé. Ojú ò ní tì ọ́. Gbogbo àwọn tó ń dó fún ìtìjú rẹ, ògo ni wọ́n rí. They will see glory. They will see fulfillment. They will see blessing. In the name of Jesus. So shall it be. Open your mouth and now begin to anoint yourself and anoint yourself for something great. Begin to anoint yourself. Anoint yourself. If you don't have oil, lay your right hand upon your head. Gbé ọwọ́ ọ̀tún rẹ lórí àárẹ̀ ayé rẹ. Lórí rẹ lọ́kọ̀ bẹ̀ sísọ. Ní orúkọ Jésù. Mo gbé ọwọ́ ayọ̀ lórí ayé mi o. Ọwọ́ ìbùkún lórí ayé mi o. I anoint myself for something great. For something beautiful. Blessing will come. Favor will come. Begin to open your mouth and pray. Mo yan ara mi. Ní orúkọ Jésù. Ire ní gbogbo ọ̀nà. Ire lọ́tún. Ire lósì. Ire owó. Ire ọmọ. Ire ìbùkún. Open your mouth and pray. Begin to declare it. Begin to say it. Begin to declare it. Begin to say it. Begin to declare it. Begin to say it. Oya, oya, oya. Oya, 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 oya. Rikatayebo. Rikatayebo. Mandoye. Lendelebo kopele. Mesotolikata. Open your mouth and pray. Mando kelebo. Oya gbàdúrà sẹ́. Ire ni kó máa bá ọ. Ire ọ̀sán. Ire òwúrọ̀. Ire alẹ́. Ní orúkọ Jésù. Ire owó, ire ọmọ. Kó bẹ̀ sí bá ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Aláàánú tó ju ẹgbẹ̀rún èèyàn kan lọ. Ní orúkọ Jésù. Kó dìde fún ayé rẹ. Receive it. I pray your doors will open in that land. Ilẹ̀kùn rẹ yóò ṣí ní lórílẹ̀-èdè tó wà yẹn. Where you are, your doors will open for something great. Nínú ilé yẹn, ilẹ̀kùn ránú yẹ yóò ṣí sílẹ̀. Yóò dára fún ọ. Lọ́nà ògo yìí, lọ́nà ẹwà yìí. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. Praise the Lord. Let us put in mind there is no prayer tonight. No, not by 9. This is Thursday. And also, I know tomorrow, for those in UK, I know Friday is another day for your prayer. Today is Thursday, right? Yeah. So Friday morning, what I'm seeing is that I was told that your time, you have 1 hour behind. That you are 1 hour. So if it is, so it's going to be around 2 o'clock my time. No, that is too late for me. Hallelujah. You know. So if I'm coming, I'll probably show up earlier than 2. That means, so you people, you are the one that's going to wake up early today. Not me. Hallelujah. Let's see. So by God's grace, I'll do all my best to be here in the morning. So, but there's no prayer tonight, but I'll try. So prayer is not too much. You pray this one, you pray again. You don't stop to pray. I told you. Daniel,
He's telling God, I've not yet received it. God have sent it. Don't know if God open your eyes and see what He have sent your way. Tó bá rí bọ́lọ́run bá rí ohun tó ti rán sí ọ tí ọ̀tá òjò dé, ìwọ wá dákẹ́ òun wò. Má dákẹ́ o, ìyẹn ò gbọ́dọ̀ dolúndù. Kó máa wò, ìyẹn máa sọ fún Ọlọ́run pé mi ì tí ì rí gbà ni. Mi ì tí ì rí gbà. Ó sọ pé o ti fún mi, mi ì tí ì rí gbà. Ara áńgẹ́lì ẹ̀ kó lọ wo ọ̀nà fún ọ. Bàtí Daniel sọ fún Ọlọ́run pé òun ò tí ì rí gbà. Ọlọ́run áńgẹ́lì kó lọ wo ojú ọ̀nà fún pé lọ wo nǹkan mọ̀ yẹn sọ fún. Ó bá kankankanka ń bẹ̀. Ó bá kankankanka lójú ọ̀nà. Pé Olúwa bá ọ wí. Lórúkọ Jésù, ohun tó dó, Olúwa ti bá wí lónìí. Tí ẹ ti dé, á wọnú ilé rẹ lọ. Á wọnú ọ̀nà rẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. 1 p.m. No 1 p.m. UK. No. I mean, it's 6 a.m. your time. If I'm saying 6 a.m. or your 5 a.m. because I know that they have changed your time. So I'm just saying that maybe you people, those in UK, you need to wake up by 5. Whether you're going to wake up by 5 or you wake up by 6. Let's see how it's going to work. But I say when you are waking up by 6 now, it's too late for me. It's 2 o'clock. It's 2 a.m. in the morning. So I'm just thinking, so whether you wake up by 5, so let's see how it's work. But I know how it's going to work. So, but I know I'm going to come by God's grace tomorrow morning to pray with you. Hallelujah. To pray with you. Praise the Lord. Yeah, so it's going to be a 5. Okay, 5. Okay, 5 side. Okay. So it's going to, for 1 o'clock, it's going to be your 5 because I know your time is still one hour behind our time. So by the time we're going to change our own time, it's going to be at the same time again. How can I say it? Our back on the same time, So I will change time one. So taba change time one. Our the same time. So I'm going to try this on here. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, àdúrà àgbà, ó yẹ náwó jáde, ìwọ Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. Àwọn èèyàn ti bèrè wájú ìwọ Jésù. Ìwọ ló sọ pé ẹni tí ń bèrè ní rí gbà. Ìlérí ọ̀rọ̀ ìbéèrè rẹ pé ẹni tó bá bèrè máa rí. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì. Jẹ́ kí ohun tán bèrè níwájú ìwọ Ọlọ́run ní oṣù yìí kó di ọwọ́ wọn. Jẹ́ kán ní ẹ̀rí ọ̀rọ̀ yìí pé onítàn bèrè wọ́n sì rí gbà. Ọlọ́run mi ò jẹ́ kí àwọn èèyàn tí ń bẹnu àbẹ́ àdúrà ní ohunkóhun tán bá ti ń wá ìwọ Ọlọ́run torí pé wọ́n ti oní ẹni tó ń bèrè ní rí gbà. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ yìí pé wọ́n bèrè wọ́n sì rí gbà kó ṣẹnu ayé wọn. Alágbára náà, mo dúpẹ́ pé o ti mú sùn. Mo dúpẹ́ pé inú ayé ẹnìkan pé o ti ra ẹ̀mí ẹnìkan padà ní àdúrà yìí ní oṣù yìí. Ẹni pé mò ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí o. Mò ń tẹnumọ́. Mo dúpẹ́ pé o ra ẹ̀mí ẹnìkan padà ní oṣù yìí. Ní agbára ikú ò ní gbé ẹni mì. Ọlọ́run mọ̀ ṣe o. Gbogbo ẹni tó ní ojú rẹ̀ ó rí ní oṣù yìí. Ọlọ́run dójú sí wọn. Ẹni tó bá sọ pé òun á tún gbé kínní dìde kó forí ọmọ rẹ̀ gbé. Kó má tiẹ̀ forí ọmọ rẹ̀ kó fi ara rẹ̀ di. Ẹnikẹ́ni tó gbóhùn àti sọ́gbóhùn á gbé ilé dìde pé àníṣe kó fi ẹ̀mí ara rẹ̀ kó fi di àrígiṣẹ́gi orí ara rẹ̀ ní ń gbé. Ẹnikẹ́ni tó bá pa àníṣe pé báwo ló ṣe jẹ́ tó àní oṣù la ṣe ìlérí fún pé yóò lọ. Kó forí ara rẹ̀ gbé kí idà Ọlọ́run kó ṣá kí ìwọ kó wà láàyè kí ìwọ kó wà láàyè kí ìwọ kó wà láàyè kó o lè jẹ́rìí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. And also if you want to be a blessing, you can be a blessing. Somebody asked me in the text, the Zelle is ZELLE. Zelle is ZELLE. So you can use it to be a blessing. I'll keep on saying it now. I'll keep on telling you to give, but I will not force you to do it. I'll keep on reminding you that it's good to be a blessing. I don't want to be in that shoe that I find myself that time. Never. Hallelujah. You keep on blessing. If this thing blessing you,
Bless, give your offering, bless whatever God has leave for. Be a blessing. That's what I would do. Now it's up to you. I'm not going to force anyone to do this. Never. Hallelujah. The Lord will bless you. The Lord will increase you. Going with that God blessing. Mo gbàdúrà fún wọn tó ń wọ́ ọmọ. Ẹ kí n gbàdúrà fún ẹni tó ń wọ́ ọmọ. Ọlọ́run Ísírẹ́lì. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ that is trusting God for the fruit of the womb. Father, in the name of Jesus. Can this person hear the good news before 15 of this month? Can you do that, my Father? Lord, can you give the good news before the 15th of this month? Can you do that, oh Almighty God? Before 15 of this very month? Can that good news sound out? Lord, my Father, remember this person. Open the doors for this person. And let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. Amen. Gbọ́wọ́ lé ikùn rẹ ní ẹ̀mẹ́ta. Gbogbo ẹni tẹ́ ń wọ́n. Gbé ọwọ́ lé ikùn rẹ ní ẹ̀mẹ́ta. Mo ní kó gbé ọwọ́ lé ikùn rẹ ní ẹ̀mẹ́ta. Sọ pé Olúwa mo dúpẹ́ o. Ó jẹ́ kí inú mi gba ọmọ. Mo ní ìwọ tó wọ́n ọmọ. Mo ní kó gbé ọwọ́ lé ikùn rẹ ní ẹ̀mẹ́ta. Kó gbé wọlé. Olúwa mo dúpẹ́ o. Ó jẹ́ kí inú mi yìí ó gba ọmọ. Àṣẹ Ọlọ́run lórúkọ Jésù mo ṣe sọ yóò sì rí bẹ́ẹ̀ fún ọ. Wàá gbé ọmọ ẹjọ́. Wàá invite mi kí wọ́n bá bẹ sọ ọmọ ẹ lórúkọ. Sọ pé àmín. Mo ní wàá invite mi láti wá bá ẹ sọ ọmọ ẹ lórúkọ. Ṣe àmín dáadáa. Wàá invite mi. Màá wá. Màá bẹ gbé ọmọ ẹ. Màá bẹ sọ lórúkọ. Pẹ̀lú pásítọ̀ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́. Hallelujah. Wọ́n kò lọ church ṣùgbọ́n màá wá. Màá wá. Èmi màá wá. Màá sọ ọmọ ẹ lórúkọ. Ṣàmì dáadáa. Mo tún sọ fún ẹ ọ̀rọ̀ á dàbí ọ̀rọ̀ eré ni. Èmi yìí tí mo jókòó tó ń wò yìí àti pásítọ̀ ẹ bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn o. Pásítọ̀ ẹ á jókòó bẹ́ẹ̀ èmi náà wà ń bẹ̀. Màá wá sọ ọmọ ẹ lórúkọ. Bẹ́ẹ̀ ni mo sàn wá fún ọ ní. Èmi san ìran fún ọ tí ó ṣẹlẹ̀ tí o tiẹ̀ yìí rí tí ó sì ṣẹlẹ̀ èmi yìí màá dúró sẹ́gbẹ̀ẹ́ pásítọ̀ náà jókòó ìwọ náà jókòó wá gbé ọmọ ẹ dání màá sọ lórúkọ. Hallelujah. Can I hear that amen very well? Ọ̀rọ̀ àṣẹ ti jáde kò lè bọ́lẹ̀ láíláí bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. See you tonight. God bless you. God bless you. Bye bye. See you tonight. God bless you. Bye bye. Hallelujah.